akoko ese ti won fi se olohun ni samo igberaga ni igbe won akoko se olohun bayin igberaga la akoko nurul islam reviving the sunnah of the prophet sallallahu alaihi wasallam المتكبري ذي الجلال والإكرام والصلاة والسلام على نبينا محمد وعلى آله وصحابه الكرام إخوة الإيمان السلام عليكم ورحمة الله وبركاته أدوبيفون ولا مباوة وباء الله baba ti onne ti tobi on lo tobi ju oba ile ba ti omo ngbere tobi oba ile ba oni gberaga tori pe ko se kankan to ga to o de se kankan to ga ju olon lo olon oba la lo ga ju gbogbo kan lo to ba wa gberaga o tobe lati gberaga nigba ti o si nkan kan to lagbara lere e olorun oba yin ta dupe fun o na lo ba to tobe julo tin si mo n lo ti tobe lere eru e awa belong ninu anu re ati agbara re ewu gberaga olorun mo gbe owo eni kokan wa nitori pe teyin ba ti bere si gberaga eyan ti n kose olorun oba to ni igberaga ti si ma n gberaga lere eru e to je gaba lere gbogbo n to da oun na ni allah adupe fun olorun oba naa olorun oba ti yawe yi oun naa loba ti o tobi julo ti si ma n ta yan lore dhul jalali wal ikram kanu olorun ati ke olorun ko ba nabiwa muhammad ko ba gbogbo awon arale atawon sahaba re ati gbogbo awon eni re eyi ti a fi banu soro ni aro yin ona ni da'un udul arun ni aisan ni maradun sartani arun ti ma wonu igbesi aye ni ti mo ba teni je laye ati lorun ouna ni al kibru asbabuhu wa khuturatuhu igberaga ati awon kan wo ni ma nfa tawon yan fi ma ngberaga ke yan ma ngberaga ewu wo lowo nbe nílé ayé ń bí ìyàwó lọ́wọ́ ń bẹ̀ tó bá dojú alkiyama abẹ́lẹ́ ọ̀ nínú àánú rẹ̀ àti agbára rẹ̀ ẹni kọ̀ọ̀kan wa ọlọ́mọ fẹ́ asúdà àwọn tí ó máa gbéra ga minna al akhlaq radi'a nínú àwọn ìwà burúkú tẹ́ẹ̀dá máa ń wù wà dùnú bí al azima nínú àwọn ẹ̀ṣẹ̀ ńlá tẹ́ẹ̀dá máa ń dá wal adiwa'i al muhlika al mudammira ninu awon arun ti man se siyan la to je pe to ba ti sele eyan ti ni wahala ninu ara o buruju cancer lo al khatira arun to lewu to je pe to ba ti sele ninu semiyan kò sí dáadáa fún yàn mọ́lẹ́rì ilé ọlọ́run alkibr òun náà ni ìgbéraga wà á dàdá ẹ̀rí àrùn burúkú yìí montessorum bẹ́yìn alẹ́ mùsùlùmí ìnàlẹ́ yẹ́wò agniya ihim wà fọkọrọ ihim wà ulama ihim wà tùlábì ihim ìgbéraga o ti di àrùn tó fọ́nká rìjálìhìn wọlé sáàhìn láàrin àwọn ọkùnrin àtòbìnrin kọ́dà ìgbéraga yìí ó ń ṣẹlẹ̀ sáwọn tí ọlọ́run ọba aláàkẹ́ àwọn tí wọ́n ti ní ọlá
tọlọrun ti da lohun ọlọrun ti da won lohun won gbedaga in sele si awon ti ọlọrun o ti da lohun ko ni kankan to le fi gbedaga yo si mo gbedaga ba se ri awon nima boya ima aye abi mesin aba won akeko nipa oro aye abi nipa oro esin opolopo won na arun yin ba won ja igberaga o ti se okun fa iparun fun opolopo afa latara igberaga afa ti wogbo lo latara igberaga awon omo awon odo won gboro mo o wa di pe opolopo awon obirin le igberaga ti le won ko le oko elomi n bele oko igberaga ni ojo gbadun oko olori ile ise igberaga omo odo na igberaga kaluku wa ro pe ka ma se igberaga yen in to da ni laaro yi a fe fide mule ipe gbogbo eyan ti ba igberaga o ti gbese le ojo na parun kọlọ mo sa so eni kankan wa nibe الكبر إذا وانك بني براغا واستعظام الإنسان هنا نكي يوما كبير توبي جاكبلو استعظام الإنسان نفسه كي يوكبك بي ومجوالو ميلو واستحسان ما فيه من الفضائل كوشي ما جيو يوانيك بي ألان كيو جوانلو كما جاو يوما ipe olohun keun ju eyin lo wal istahanatu bin nas kiyan ma foju yepere awon eyan kiyan ma foju yepere awon eyan eti won pe ni gbaraganu washtisgaruhum kiyan ma foju kere awon eyan kiyan ma foju kere awon eyan ipe emi ju yin lo وترفع على من يجب التواضع له ان تي اويا كيان تريبا فون كيان ما تريبا فون انت وان بين غراغا ني ان تو كيان ما فون لوو كيان ما فون لوو تيان سي ما بي اولتو ايوو اولتو كو فون ني اپنلي اتي ايوو ري definition igberaga ni alkeburu ayo maya mi lokunrin lobirin laaro yi edakun eja lo le ma yi pe igberaga haramun ewo ni o ala li insani le ri gbogbo eyan khasatan al muslimin especially awata je muslimi ododo kama ma se igberaga tori pe igberaga kabiratun min kaba'iriz dhunub ọjẹ ọkan gbòógì nínú àwọn ẹ̀ṣẹ́ ńlá gbàgbàgbàgbà tí máa mú yan wọná ọlọ́run ọlọ́run dáná kalẹ̀ gbogbo àwọn ẹ̀ṣẹ̀ táwọn èèyàn ṣẹ̀ tí wọ́n fi wọbẹ̀ ọlọ́run ká fún wa nínú alukur'an anabi ká fún wa nínú hadithi nínú àwọn ẹ̀ṣẹ̀ téèyàn máa fi wọná jahannam òun náà ni kéèyàn máa ṣe gbéraga wọ́húwa awwalu ma'siyatin usi Allah biha igberaga ohun na ni akoko ese ti won fi se olorun ba ni sama akoko ese ti won fi se olorun ni sama igberaga ni igbe won akoko se olorun bayi igberaga la akoko leyin ogoran odun lona mewa nigbati anabi adama to wa ni won to bere ebo lasiko anabi no ke se bo la koko ese akoko ese ni sama ti won koko fi se olohun igberaga ni ta lo gberaga sama jama iblis ah olohun o mo je aya iblis ti ma le gboja ye o ti di iblis itume ni pe o ti di kere o ti desu kolo mo je aya iblis tumani lagbaja yin bo se wa yen
Iblis ni itume ni pe in wa Iblis Olorun mo je abi mo Iblis awon na mo je aya Iblis olagbara Olorun oba wa Iblis le ni tin se kini eni tin se gberaga ngba ti Olorun ko ase fun awon malaika ati Iblis ipe ko won fere kan le fun anabi Adam keje ko fi sin ki won fi kini Olorun lo pa won lase nbo se pada ya Olorun pada se lewo ipe enikan kan gboro fere kan le fun enikan kan mo a'udhu billahi minash shaitanir rajim lo fi la tasjudu lishamsi wala lil qamari wasjudu lillahi alladhi khalaqahun in kuntum iyyahu ta'budun tori awon fa kan mo lo yen po ni mo lo mara won ipe ale fere kan le fun yan ta ban ki ale ruku ta ban ki yan ale kunle yan mo daru Olorun pa se be leyin gba yan Olorun pada wa se ni kini ewo Olorun wa ni ki won fere kan le fun Adam awon malaika ati Iblis Iblis wa Olorun fere kan le Olorun wa so fun pe qala ma man'aka alla tasjud Olorun ba ni iwo Iblis ki lo de to fere kan le fun Adam idh amartuk nigba temi Olorun pa o lase emi Allah ti mo da o mo se pa o lase mo ni ko fere kan le qala ana khairum minni usillaya laya oko ju Olorun in face of Olorun oni emi mo lore ju Adam lo emi ju Adam lo be se ni loto ati da Iblis ata malaika ka to da Adam qala qatani minna atinu inna lo ti da emi inna tin jo fere fere wa khalaqtahu min tin oda Adam latara erefo bo ni na o se wa teriba fun erefo emi saju e emi sagba e se mo pe agba na no ja teriba mo iwe emi julo omo do melo ni qala fahbit minha olo ba ni wa sokale serile qala fahbit minha olo ba ni sokale serile fama yakunu laka an tatakabbara fiha ko to fun oko wa nbi ni sama nbi ko mo wa se gberaga la ilaha illa allah ola mo jawabo afa o jabole fa to ba se gberaga babo lowo o de nile arakunrin nibi ise to se gberaga ko ni se nika kan lodo e mo company ro pada yo pada food of ẹni tí ń se gbéraga lábẹ́ ọ̀gá rẹ̀ wọ́n padà yọ́nsẹ̀ yọ́n padà sọ́kalẹ̀ ìgbéraga máa sí kíní ìmọ̀ sọ ọ̀yàn kalẹ̀ ni ó ní jẹ́ ìkẹ́kẹ́ lójú àwọn èèyàn mọ́ gbogbo tọ́wọ́ ọ̀gọ́ lọ́wọ́ fún ọ tọ́ba tí ń se gbéraga Ọlọ́run ní bọ́ọ̀lẹ̀ bọ́ọ̀lẹ̀ kò tọ́ fún ọkọ ọmọ se gbéraga ń bí fọkùrúj ìnàkà mìíràn sọ́ọ̀gìrì ọyẹ jáde kó sọmọ jáde kó mẹ́ Ọlọ́run lè jáde Ọlọ́run ní sìn ó sì ti dẹni yẹyẹ mìíràn sọ́ọ̀gìrì sigar o ti di lẹyìn ìgbà tó ti wà lẹyìn ńlá o ti di èèyàn yẹpẹrẹ èèyàn kékeré mìíràn sọgìrì téèyàn bá ti fẹ́ padà sẹ́yìn kéèyàn mọ́ se kí ni jama kéèyàn mọ́ se gbéraga tó o bá ti ń tẹríba tó o sì gbéraga Ọlọ́run máa gbé ọga wàá máa tàwádọ̀ abudu lila ilà rọ́fà ànábì ní ẹrú kan òní máa tẹríba àfi kọ́ Ọlọ́run máa gbé ga Ọlọ́run máa fìyà súnà òní tẹríba ọlọ́gbàrọ̀ Ọlọ́run bá wa ọkùnrin wa obìnrin wa mọ́jà jọra wa lójú o olagbara Ọlọrun ọba wa ayọmọ ya mi ninu ẹsin wa suratu al-a'raf aya 12 ati 13 Ọlọrun ti joye waye pe akoko ẹsẹ ta fi se Ọlọrun sama kini jama igberaga ta lo se igberaga jama Iblis kini Ọlọrun wa se fun gbo igberaga Ọlọrun so de ni ile Ọlọrun ni kote Ọlọrun ote Ọlọrun pa lase Ọlọrun se kini Ọlọrun ote Ọlọrun ade pe gbogbo won tote lase Ọlọrun oba to se mo pe ase Ọlọrun ni o se gberaga ni a so fun pe ba na bi se ni ase ni bọlọrun se ni ase ni oni wo le se ti e be igberaga ni pe ba se se gberaga sal Quran to ba se gberaga si sunna nabi Ọlọrun o se kini Ọlọrun ja bole Ọlọrun ja de ni le o olagbara Ọlọrun oba wa al kibru ikhwatul iman e ri igberaga eyan maya mi ninu esin wa صفة من صفات الله عز وجل خاصة به
iroyin olohun ni to je pe olohun o igba ka fi iroyin elomi se mo lagboja ni igberaga leri ile o ti da ge bi olohun inu olohun mo bere pe o na da ta lo nton ta ni so bohun igberaga to ba si di pe olohun ti ni pe be lori loto ko olohun mo ba jalogun iroyin olohun ni o afa wa bo ira ira won la nabi muhammad sallallahu alaihi wasallam so pe qala rasulullah sallallahu alaihi wasallam qala allah azza wa jalla fi alhadith alqudusi Allah sofa nabi ni hadith alqudusi Allah ni alkibriyau ridai eri igberaga ona la so temi Olorun dabura wala azama atubai adabai e wa wo wa ajogbe lo awala ribai izari ona ni ero tolorun Olorun wi seyan o owe ni o lasna min almujassimin laysa kamithli shay ko sin to da bi Olorun owe ni Olorun ba npa ipe eri imagbere ni to bi ona ni ero tolorun ro faman na'za'ani wahidan min huma eni baba mi wo kankan ninu mejeji qadhabtuhu fi an-nar Olorun ba ni won pada ju sinu Olorun mo se gberaga mo se gbere to bi eni to ni gberaga eni kanan ona ni Allah ẹni tó ní tító bí ẹnì kan náà ni òun náà ní kí ni Allah. Ẹ tẹ like button yẹ bákan náà kẹ tẹ subscribe button lẹ́yìn náà kẹ wá tẹ all láti ráwọn videos wa tuntun mi lẹ́yìn náà kẹ ṣe fídíò yẹn kọlọ́mbà kó bá wa san yín ní ẹ̀sùn lóore jazakumullahu khairan.